ori le mama tun won yin e ba gbe camera si e ja mi ja pa ni fun gbogbo omo yoba o e lo mi ka jogun ni wa logun sise kun le sise a talk to kede bo awon agbalagba o lowo si o lowo si bo ni o se sise e ri pe eji ogbe lowo wa ninu yo baba fanu eji ogbe ni gbogbo owo to ba fe ma jogun laye to fe ko ogun re o ma sise ka won iya mi o fowo si ni warawara ni wara ni warawara ni wara kia kia atokun o gboro se eto won yi to ba ti da yo le o ju ba olodumare o ju ba won iya to ju wa lo tan ni ka ma lo tan wa nu le ta ko si kankan to ni o ni si kankan mo ti ju ba won laaro yi awon na ni ma lo fagbero mo ni ta ko si kan ti o si o to to fun tori pe o ti do ma wa atokun to ba ti da se bele o wa te ni ope eji ope eji ese ni saju agbon ni ese meji dida do na goroya goroya adifa folade yoriju ade yoriju ti saye eji ope ojo ti won menu mo ti won benu odi won bi soro re won ni orubo igba ti won ni orubo o lebo kini ko hun oru won ni ko mu iyo won ni ko mu obi igba to orubo iyo gbogbo aye bere si ni benu iyo wi ti e atewe atagba e ma benu yo wi te mi atewe atagba ayo ma benu yo wi te mi gbogbo won to nse aito yi to lo pe ayo ma benu yo wi ti e asewa asewa benu yo enu re won benu re soro re re won soro re nipa re won ti ore re kan wa di eleda re mu ka to ma lo pe eleda mi o ni pabode eleda mi o ni pabode to ba wu o di eleda re mu so pe eleda re o ni pabode eleda mi o fodo pabode emi ni mo dowo ti mi o ori mi o gboro pabode o iseda mi o fodo pabode o gboro pabode mo di ori mi mo ori gboro pabode arun o gboro pabode ofo o gboro pabode damu o gbo ni ke to ba fe ori mi ni bi pe rara rara san wole igbe rara tomo tomo taya taya ori o gbo ni ke to ba fe ori mi ni bi igbe rara lara san wole igbe rara o so ni to fe pori mi ni bi igbe rara lara san wole igbe rara aje ile lo fe pori mi ni bi igbe rara lara san wole igbe rara baba lawo lo fe pori mi ni bi igbe rara lara san wole igbe rara ologun lo fe pori mi ni bi igbe rara lara san wole igbe rara iya osun lo fe pori mi ni bi igbe rara lara san wole igbe gbogbo enike to ba fe pori re ni bi ogun ọka jinajina asewa atọkun asewa eto ba se ri ẹlomi ma wo pe online ẹlomi ti sori re bẹẹni aimoye eyan online ẹlomi si ti sori ibu bẹẹni ẹlomi yẹn ni kini wọn tọ le ni scam a ma bogi ọrun a ni scam ni gbogbo ẹ oju kan lo si wa lori adada àwọn tó sì kó fún wa online àwọn ò rí wa rí wọn ọmọ wa rí ayé wọn sì ń yí padà wọn sì ń dúpẹ fún olódùmarè ṣé kìí ṣe pé wọn náà ti sùn tọ́ọ̀ bá ti sùn ò lè sún atọ́kùn èyí ò gbọ́dọ̀ sùn bọ́lá tó ń bá sùn kò ní sún èmi ni fágbẹ̀rù ọmọ òrìṣà tọ́lá ọmọ pẹ́kẹ́pẹ́kẹ́ òjò pápá nù ọmọ ewé jẹ́ ògùn jẹ́ ọmọ ògùn tí ò jẹ́ ewé rẹ̀ ló kù kan iṣẹ́ téèyàn fi lánàá kẹsẹ̀ kọ̀ọ̀bá tọ́ọ̀ bá ti jó gbogbo owó tá à ná lókù tó jù pẹ̀lú ẹ òjú báwọn latọkùn ọba máa rí àánú gbà lẹnu iṣẹ rẹ bó láti máa lò ọ̀nà méjì ni ẹlòmíì olóhun èlò nǹkan omi ayé tá à ń pè ní ṣìnàpù tó bá jẹ́ pé omi ló wù ọ́ déédéé máa fi lò ó jẹ́ ṣìnàpù ni tó bá jẹ́ ṣìnàpù ni máa fi lò kò sí ní tó fi lò tí ò ṣiṣẹ́ ṣáàtì fi kankan lò ó kó ṣáàtì dénú atọkùn akọwọ oògùn rè oògùn tó jẹ oògùn lọ ni kò ní má wà nǹkan èèyàn káàkiri mọjọlá rẹ ó bàjẹ látòní ẹlòmíì rówó lónìí ọlá rẹ sì ti bàjẹ pátápátá alẹ èèyàn mi kan sọrọ fún mi ó ní ìjọ ọmọ wípé ọkùnrin kan ogbogbo ìgbà lòun máa ń gbóòórùn ìgbẹ́ra rẹ ó ní kí ló dé olóhùn á wò pé kéléjé tóun máa ń gbóòórùn ìgbẹ́ra rẹ ni ọmọ èèyàn máa rùn olóhùn ni ó ṣàmọràn bí ìgbẹ́ ara àwọn tẹ́jú àwà kù wánu ayé òní tí ọ ti kùtì àṣẹwà ayé òní tí ọlọ́bi táyé ló ti bàjẹ́ àmì ò lọ́dọ̀mọ́rì ayé òní tí ọlọ́bi tó gbòò ló ti wọ́ mi àṣẹ mánámánámánámáná ó ní máa rùn bí ìgbẹ́ ìwákù wánu ó ní àwọn wá travel lọ́ọ̀lù kan ó ní màtá àwọn dé ìlú yẹn ó ní ọ̀sà òun rí tóun ò rírí ó lóun fẹ́ ṣe gá ó lóun ara lọ ẹyìn òtẹ́ẹ̀lì táwọn lọ́ọ̀dì sí òun ara rí igbó ṣúrúṣúrú kan bẹ́ẹ̀
oni gba to wa ri igbo suru suru yen igba to wa ri igbo suru suru yen ohun wa lo ohun wa lo ohun wa wa se ga ni be pe nitori pe o ti momu la ko to ba ti jade ko ninu ole ohun ko wo fi lo bi to wo je laye se ga oni bo se rokunrin ti nbo nu ohun ri a far away to si bonnet joko lo pe kini ma ti no poli ba oni gba ti o gbe sinu poli ba gi oni ọkọ mo lati no buju ọkọ rẹ olowa koja waju ohun oni gba to koja waju ohun tan olowa lo jo jo bi opo na kan wa nwo oni bo se yagbe sinu po tan oni milk to mu ati sugar olowa ja pelu pure water olowa ro papo pelu be o wa gbe mu ah aye o oni ba ohun se se wa ri wi pe owo to ni ke so owo ko mo igbe ara re na logbodo mo je o aye o ni ti odo ni bi to fa wa ku wa ase wa atokun ase wa atokun si to si ni ase mana atokun be yen ba ti ko wa ku wa ko ni la fi ama e wo ni dollar re mo no matter how rich you are yo ma tinu wahala kan bo si keji ni mo wa wa ku wa eleyi ni seri ni si na la gbe kan lati jo were were ko ju bayi lo what lo aye do ba promotion lo won o se promotion o ola la kala ko se fun o fe lowo o se fun awon agbara bo wa se na re fun bayi ile to tun ko to wa o tan number te pe ni si 08 30 30 45 45 63 63 63 08 08 30 30 45 45 63 63 mo pe inte di share 83 83 08 08 30 30 45 45 63 63 83 83 gbogbo eyin te se eto aye yin o ni baje asewa gbogbo eyin te lo fo iko ni pa yin pe se se eto yi ti o je benefit fellow me bi ba tin rin si logo yin o ma lo si waju asewa pe ba tin share re te lo fo te like e ma ga waye se asewa gbogbo eyin to ba ni ke ma ga iko ti jo pa ase gbogbo eyin to ba ni ke ma ga ofo se eyin te share re ti baba n sagbo afun gbogbo eyin te ba ni ni bibi ayo yin ibanoje ojije obe lowo asewa e pe mi fe yonu aye nbe ti o ni pe yan e pe mi fun asina owo nbe ti o ni pe yan na imole awon agbalagba ti asina owo pare kan ni happy me te won won ni kan ba bi ajo loke okun ni wo pe fagberu ala won pasa ta fi ba yan wi a ni pe lo ma foto ni a ni tayan lohun le ni tori pe eto ta se leni o to ju eto lo eto baba eto ni ṣugbọn ele pe wa leyin eto o eto iwo to ba fe ru re o 30 45 45 63 63 83 o 8 o 30 30 45 45 63 63 83 emo gbagbe ti diri gba mi ta tun pade ilu lorin mo wa lagbo oba organizer kan be opposite ile po mm lagbo oba alaji asan ni omo ede ebere le fagberu omo onisa tola e ni damu o asewa to omo bodi ayira lo ko mi o tuju ngba mi a fire pade